wona e ko amoju ba ese atun ti de gege bi se wa loni lori eto yin eto wa kabenko lojo kan ninu eto eka iroyin atoro to nlo ni le ise yi gbogbo ago meji ta ago meji to ba ti rokege ona ni a ma si de eto yi awa ati eyin na lajo ma nse eto yi ti ma so pe awa ati yin lajo nse e ma wo pe to o lo se je tori pe eyin ti fi apere tedi tedi n ba wa fokan ba eto lo nibo la fe ya si losan to ni nibo la nlo lori eto kabenko Kamil Abdulrahim ni oruko ti temi ibi ti a fe lo losan to ni oro to kan mi to kan yin to kan gbogbo ilu gbogbon o na ni a fe gbe yewo ta ba soro nipa imo tutu ayika o se pataki ta ba tun wa soro nipa ona ti awon nkan ti a nlo ni inu ile wa o tun se le nipa ti o ko ninu idagbasoke ito oro aje eka kan lo moju to agban ni ipinle osun na lo je kata sasa losan tu ni la fi lo si odo ajo ti o nso egbin doro ni ipinle osun lati wa so bi isu seku ati bi obe bo se nbu kan wa ka be niko lori eto yi eyan ara le alejo wa losan tu ni lori eto kabenko ni Alhaji Fatai Oladosun Oyewole ti won je giwa ajo ti nso egbin doro ni ipinle osun e kan wa rale olotu aki gbogbo ara ipinle osun ati omo Nigeria ti bi ti gbogbo ategun eto igba n fe si pe e ka san e ka ro e ka le ati gbogbo idan to ba ye pelu pe aye ti dojara be ni ki wa be be ni e seun tori akoko wa ona meji ni mo gbe ifara mi mo gbe gba mo mo pe ngba to ba ya e ya si bi to ba ye ke ya si nti o ya wa ni bi pe in ta wa nlo ninu ile tita wa ti mba lo soja ti mo ra nkan ti mo ni mo fe lo n to ba ti tin ba ti je eyin tan mo ju epo re ni eyin tan wa ri pe to ile o tun ni nkan ti tun se ona wo ni ajo yin lo fi je ajo ti nso egbin doro e se olotu ge bi a se ma nso a ri pe a ni ko le ko doti le lo awon ti oye o baye na ma npe wa sugbon ati yi pada pe gbogbo e patapata n ta npe ni egbin ti jesa npe ni egigun gbogbo e patapata o je ohun alo to je pe a fokan si pe ko wulo mo lasiko kan ta wa kojo si bi kan àwọn tán wá ní ìdí ẹ ni wọn fún àpẹẹrẹ tí ìrún bá jà wọnú ilé ọdọ wa lónìí járe o a rí pé aṣọ ìkísà la máa ń lò as at the time ta kó jọ síbẹ̀ yẹn a ti fọkàn sí pé kò wúlò mọ ṣùgbọ́n nígbà tá a bá nílò ẹ a ní àìlọ bá ń kákísà yẹn wá lórí okùn wọn bẹ̀rẹ̀ sí ní finá sí a rí pé òun náà wúlò bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tọ́lọ́run dá àti tí ọ̀pọ̀lọpọ̀ tí èbó náà fi ọgbọ́n àtinú dáadáa pé they are what we call a recyclable n to se yi pada fun lilo fun nkan mi ni o se se ko a ma je pe n ta fe n ta lo fun ta tori e da la wa n pada lo fun later idi niyan tan fi pe wa ni so egbin doro eyin to eyin bi so wo se yin se bi awon ba wa ko kini se mo ni john awon kankan gbajumo ti won pe won ni atan be won ni ta ba gbale ta ba gba ta atan la dari e si atan la dari re si ti atan ni e ti lo mo sa awon kini te fi lo mo awon te ba fe ni abo na wo le ngba te fi ru awon ipele ni pele loro ise imototo lati nu bi ta wa igan o ye ka ti ri basket to pe ta ba mu sweet a je pa ni a jorogbo ni ta ma dogbon da si ati bi lo ti ma lo sinu agba to wa nta ti o je guru dalenu si ngba to ba wa de be yen contractor wo gbe yo gbe lo si bi ti joba fowo si ta ba débi tí ìjọba fọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ń bẹ̀
ọ̀tọ̀lẹ́ni tó ń sa ike, ọ̀tọ̀lẹ́ni tó ń sa ìgò, ọ̀tọ̀lẹ́ni tó ń sa àwọn irin kéékèèké, aluminium ni, glasses ni, gbogbo àwọn èèyàn wọ́n á sàjọ ní kéékèèké. Àwọn èèyàn dẹ̀ ti wà ń bẹ̀ tí wọ́n á tún fi òwìn wọ̀n wọ́n, òṣùwọ̀n wọ́n á fi wọ́n, wọ́n á fún wọn lówó níwọ̀nba iye tí wọ́n fà, wọ́n á fún wọn lówó rẹ̀. Yàtọ̀ fún yẹn, a rí pé káàkiri ìgboro, a sọ lórí ètò náà rí pé ike ti dowó, ẹ máa fi ike ṣeré, oríṣiríṣi ike dẹ̀ ni ike tó wà. Ṣùgbọ́n èyí tá ń pè ní pet bottle yẹn, àwọn ìyá wa tiẹ̀ ti já sí. Tẹ bá rọ́pọ̀lọpọ̀ tó bá ń sà ní patí, àfọkànsí pé bóyá torí ìkùnnú, bóyá torí ìṣòbò, rárá o, ìyẹn kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ń sà torí pé wọ́n mọ̀ pé tó bá ti tó iye kan tó gbéyìnwọ̀n, owó ló máa já sí. Ikedowo. Ikedowo. Kì í ṣe kí nìkan o, oríṣiríṣi nǹkan báyẹn ló dowó. Ìjọba dẹ̀ ń gbégbésẹ̀ láti lè rí pé a rí pé tá a bá wo akitan wa látijọ́, bóyá a ṣe ga nílé nígbà tá a ti ní ṣáláńgá, wọ́n á ní ẹgbẹ́ lọ sórí àtàn. Ìgbà yẹn wọ́n sin ẹlẹ́dẹ̀ àdúgbò. Àwọn ẹlẹ́dẹ̀ dúdú yẹn àwọn náà máa jẹ́ àtajá àdúgbò. Ewé gbogbo àwọn nǹkan tó a tún lò tá a kódà sórí àtàn yẹn, ibẹ̀ làwọn ewúrẹ́ ti lọ máa jẹ. Ṣùgbọ́n torí pé kò sí gbogbo orú nǹkan yẹn mọ́, a rí pé naturally Ọlọ́run ti dá nǹkan yẹn ní pé it's going to be recycle. Pé yóò mọ ṣàyípadà ọ̀tún. Tèmi bá ní mi ò lò mọ́, àwọn míì ò lò. So ohun tí ó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbin nínú ilé wa, òun ni ajá, ewúrẹ́, àgùntàn àti gbogbo àwọn nǹkan ni wọ́n ń jẹ láyé ìgbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó di pé ìmọ̀ ìjìnlẹ̀ dé, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe ke à lo ewé mọ́, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọ̀rá lóríṣiríṣi, ló ti wá di pé ẹ̀gbin ti wá dé o. Ẹ̀rí pọ́pọ̀lọpọ̀ ewúrẹ́ nígbà táwọn kinní kan bẹ̀rẹ̀ ni wọ́n ń jẹ àwọn kinní. Wọ́n á jẹ́ pọ̀ mọ́ àjẹkù ẹ̀bà, àjẹkù kinní. But Ọlọ́run wọn ò lè lọ. Ìgbà tán bá wá fẹ́ ṣe gá ni wàhálà ó dé. Ó pa ọ̀pọ̀lọpọ̀ ewúrẹ́ àgùntàn nígbà yẹn. Kó tó di pé àwọn náà mọ̀ pé ewu ni kinní o, tẹ́ bá ti lè rí pé lẹ́yìn kí wọ́n lá oúnjẹ tó wà ń bẹ̀, àwọn náà ò ní jẹ mọ́. Ṣùgbọ́n bí ó ṣe dá padà sí àyíká yẹn sẹ́yìn pé òun náà wá ní ìwúlò tiẹ̀. Ìwúlò yẹn làwọn onímọ̀ ìjìnlẹ̀ náà wá bẹ̀rẹ̀ ní ṣiṣẹ́ lé lórí náà, wá rí pé kò yẹ kó jẹ́ pé kinní yóò mọ dá wàhálà lẹ̀. Tó rọ́pọ̀lọpọ̀ ẹ̀ ni omi ti wọ́ lọ sí inú òkun, lọ sínú àwọn odò ńlá ńlá tó jẹ́ pé ó bó ṣe ń pa ewúrẹ́ ló ń pẹja, ló pa àwọn nǹkan àlùmíì tó wà nínú omi abẹ̀mí tó jẹ́ pé ó ń dá wàhálà lẹ̀. So ìyẹn níjọba náà fi wá rí pé kinní challenges ni o, gbo la sì fẹ́ ṣe. Àwọn kan ní àwọn kan kọ́ bẹ̀rẹ̀ sísun ẹ̀. Àwa rí pé látìgbà tá ń sun, èéfín ti ń jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn chemicals. Ó tún burú ju bí a ṣe ní barista ní ẹ̀sọ̀ ẹ̀sọ̀ lábáyé nígbà tá a wáyé. Ẹ mọ̀ jẹ́ ká ṣayé bá a ṣe báyé náà fi wá gbégbésẹ̀ pé kí ni a máa lo àwọn kinní ìfúnná they are recyclable. Ìyẹn ni pé a lè tún wọn dá ní ọ̀nà míì. Tá a bá dẹ̀ rí pé lásìkò yìí tá a bá kó ọ̀pọ̀lọpọ̀ ìpéjọ tá a bá lọ̀ wọ́n, wọ́n lè fi ṣe bàtà. A rí lára wọn tán fi ń ṣaṣọ tá à ń wọ̀ yìí o. A rí lára wọn tí wọ́n fi ń ṣàwọn báàfù ńláńlá. A rí lára wọn tán fi ń ṣe àwọn kejì jìgòdòjìgòdò. A rí lára wọn tán fi ń ṣe bọ́dì mọ́tò, àwọn bíi bọ́mbà lóríṣiríṣi oríṣiríṣi. In fact wọ́n tún fi ń kọ́lé gan níbi tí ìmọ̀ ìjìnlẹ̀ tó fẹjú dé. Bẹ́ẹ̀ni, torí kó má jẹ́ pé yóò dá wàhálà lẹ̀ sáyìíká wa, torí pé ike kò lera o. Tí ó bá rà, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní bíi igba ọdún sókè ni ó tó rà. Tó bá tún wá rà, yóò tún ba ilẹ̀ àárín yẹn jẹ́, torí pé yóò release àwọn chemicals tí wọ́n fi ṣe wọ́n. Ìdí yẹn ni a fi ń sọ pé ṣẹ̀gbin dọ́rọ̀, kò sí nǹkan kan tó waste nínú waste. Tó bá jẹ́wé, ìmọ̀ ìjìnlẹ̀ ti ní pé ká kó wọn jọ, ká lọ̀ wọ́n, ká tún fi wọ́n ṣe organic manure. Tó bá jẹ́ gá, lẹ́yìn ìgbà tán bá ti ṣètọ́jú rẹ̀, wọ́n á mìí ṣe pẹ̀lú àwọn èròjà míì láyìíká wa tó jẹ́ bí ewé bí igi. Tán bá mìí ṣe, ó tún ti di manure tí a lè fi ṣe. Tó bá wá jẹ́ bí aṣọ, ó ní tí wọ́n fi ṣe. Tó bá jẹ́ bí ìgò, ó ní tí wọ́n fi ṣe. Tó bá jẹ́ irin, bó jẹ́ aluminium, bó ṣe ike, bó ṣe nǹkan míì náà lóríṣiríṣi, láti lè rí pé àwọn kinní wọn ò ní dá wàhálà alẹ̀ sí wa lọ́rùn lọ́jọ́ iwájú, torí pé àlàáfíà ara wa ò ní pàtàkì. Àjọ tí ń sọ ẹ̀gbin dọ̀rọ̀, ẹ rí pé iṣẹ́ yín ó papọ̀ mọ́ ètò ìmọ́tótó àyíká. Ọ̀nà wo ni ẹ̀ ń gbà tí àfojúsùn yín tí ó fi ń jọ ṣe? Àwọn pé ntẹ́yìn bá lọ kó lọ́dọ̀ àwọn tẹ́ bá ẹ ti ní kì í ṣe àtàn nìkan lẹ ti ń kó. Bẹ́ẹ̀ ntẹ́yìn bá lọ kó lọ́dọ̀ àwọn kan gẹ́gẹ́ bí ìdọ̀tí
ilẹ̀ yìí ó lò tẹ́yìn fi ń sọ di ọ̀rọ̀ ọ̀nà wo lẹ̀ ń gbà tí ẹ̀ fi ń kí àjọṣepọ̀ tó gún mọ́ tí ò fi mọ́ sí fàǹfà nígbẹ̀ bá dé nísìtẹ̀ kàn wà déédéé tẹ́ bá páàkì ọkọ̀ tàbí ẹran yàn kankan kó wá kó omi ní ẹrù tí sì ń lọ bá ní ìsìnbáyìí ọ̀nà wo ni òfi ní òye ní fàǹfà ò fi sí láàrin aráàlú àti olóòtú mo inú mi dùn pẹ̀lú ta sọ yìí a rí i pé mi ò lè déédéé ọ̀dọ̀ yín kí ni mo ní mo wá kólẹ̀ ohun tí ẹ̀yìn pè ní ẹ̀gbin ẹ ti gbúdọ̀ tọ́jú ẹ̀ síbì kan àjọsọ ti gbúdọ̀ wà láàrin wa pé ọjọ́ sátidé ni wọ́n wà o igun gànà báyìí ni wọ́n mọ̀ gbélẹ̀ yìí sí o inú goro báyìí ni ó wà o tí òfin ní goro yẹn kì í dẹ̀ sí pàwọ̀ máa gbé lọ àádán tó wà nú ẹ̀ ni kó mọ́ fi jẹ́ pé bàtà wá dénú yáàdì láwa ni péèlì tí wọ́n fi pọnmi bóyá ọmọ ọ̀ràn ti gbé wọlé láwa gbé rárá o ẹ ti gbúdọ̀ sọ fún wa ibi tẹ máa tọ́jú rẹ̀ sí in fact a ti rí lára àwọn èèyàn wa torí pé kì í jọba nìkan kọ́ ló ń ṣiṣẹ́ yìí ìjọba nìkan ò lè dá ṣe a rí àwọn aládàáni tí ìjọba foyè tán fún ní tán fún tẹ̀lú táwọn náà ṣiṣẹ́ yìí àwọn àti community ni wọ́n jọ ṣe pàdé ó túmọ̀ sí pé ìpele méjì ìpele méjì ó dọ̀ ojú méjì lọ ojú méjì lọ torí pé àkọ́kọ́ ni pé wọn a kọ́ rí pé gbogbo ilé tó wà ládùúgbò láti gbìyànjú láti ṣe ìtanijí fún wọn ètò báyìí níjọba ṣe nígbà tó ti jẹ́ pé kò sí àkìtàn mọ́ ní àwọn àdúgbò ètò báyìí níjọba ṣe o ṣùgbọ́n kò bọ́fẹ̀ dé o kò ló bá dé ètò àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé kọ̀ǹtráktọ̀ yín rèé o tí ó mọ bá yín kólé àdúgbò yín o ẹ jọ ṣèpàdé pẹ̀lú iléeṣẹ́ tiwa náà wọ́n jọ fi òtélé bóyá ọ̀dọ̀ tiyín ẹ̀ẹ́mejì lẹ fẹ́ kán wọn wá lóṣù bóyá ọ̀dọ̀ tèmi ẹ̀ẹ́mẹ́ta mo fẹ́ kán wọn wá lóṣù owó wa ò lè rí bákan náà o tó bá jẹ́ pé ilẹ̀ tọ̀dọ̀ mi pọ̀ tílẹ̀ tọ̀dọ̀ yín ò pọ̀ owó wa ò lè rí bákan náà o so a máa ń lo àwọn kiní yìí torí pé kó yẹ ó lè yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣùgbọ́n ìjọba wa ní pé ó kéré jù ilé kan ó gbúdọ̀ san ẹgbẹ̀rún kan ìyẹn ò mí pé ìyẹn ò sọ pé ẹgbẹ̀rún kan ni gbogbo ohun tá ara ẹni tó ń san ẹgbẹ̀rún lọ́nà ogún ara ẹni ẹgbẹ̀rún lọ́nà márùn ara ẹgbẹ̀rún lọ́nà mẹ́ta pẹ̀lú ohun tá a máa ń wò ni pé òrèkóòrè wo lọ fẹ́ ká máa bá epo bó o nílé rẹ ṣe pọ̀ tó bó o la ṣe tún wò pé ó ṣe jìnnà sí ibi tí a gbé dalẹ̀ kó mọ̀ fìdí pé yóò di èdè àìyedè òun ni a fi gbé àwọn ètò yẹn kalẹ̀ so ẹni bá wá jẹ́ pé àwọn ètò wa yìí ti bá lára mu lẹ́yìn pé kó sọ pé lẹ́nu géètì mi o ibi àsìkò báyìí lọ́jọ́ tá a máa máa wá kọ̀ǹtráktọ̀ ti sọ bóyá tuesday ni pé ọjọ́ ìṣẹ́gun la máa máa wá sádùúgbò yín o olúkálùkù ó ti tọ́jú ilẹ̀ rẹ̀ síbi tí wọ́n jọ fẹ́nu kò sí even àrí láńlọ́ọ̀dù míì tó fún kọ̀ǹtráktọ̀ ní kọ́kọ́rọ́ pé tó bá ti dé o sílẹ̀kùn ẹlẹ́sẹ̀ yìí gbé ilẹ̀ níbi báyìí tí padà bá ń fún ìyá aláta ní kọ́kọ́rọ́ padà níbi tí àgbọ́yé yẹn tó rọrùn dé kó mọ́ fi jẹ́ pé ẹlòmíì á wọnú ilé onílé á wá parọ́ pé òun fẹ́ kólẹ̀ ni. À ń bọ̀ ń bi èèyàn kọ́dà ẹ̀yìn mo pinnu pé ilẹ̀ mi kò sí tó kàn mí n ò kólẹ̀ mi fún àwọn tí wọ́n láwọn ní àwọn fẹ́ máa kó ilẹ̀ mo wá gbé pítọ̀ mo kàn rí ibi ẹgbẹ́ kan lọ́dọ̀ mi níbi ọ̀dọ̀ mi mo bá mo tiẹ̀ wo bí epo kerosene bó ṣe ṣe gbówó lórí tó mo lọ rà lọ́jà mo bí mo bá bẹ̀rẹ̀ sí ní sun mo bá gbé ilẹ̀ mo bá buná lù ṣé ìjìyà wà nbẹ àti pé kí ni ipa tó ní lórí àyípadà ojú ọjọ́ ẹ̀ṣẹ̀ ṣe rí àgbọ́yé ni ò sí tá a bá jókòó ìgò kerosene wọ́n ń tà ní àpò mẹ́fà bọ̀ sápò méje a dẹ̀ ní pé wọ́n bá bẹ́ẹ̀ gbé tí ò tiẹ̀ ní sípalára kankan lẹ́gbẹ̀rún kan sẹ́gbẹ̀rún méjì èwo ló péjú àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé òfin wà èèwọ̀ ni àgbúdọ̀ sunlẹ̀ torí pé kì í ṣe ibi tá a gbé sun yẹn nìkan ni wàhálà ti máa ṣẹlẹ̀ ládùúgbò gan àdá wàhálà ni fún àpẹẹrẹ táǹkà láwọn ìyá wa wọ́n gbìyànjú wọ́n fọ aṣọ wọn tán nínú ilé wọ́n sá wá jẹ́ tòsí ibẹ̀ la gbé sunlẹ̀ ẹni tí wọ́n bá kásọ yẹn wọlé ẹ̀ máa lérò pé bóyá inú tábà ná kásọ yẹn sí ìkan èyí tí ta rí nìyẹn ẹ wá wo iye èèyàn tó máa mí èémí yẹn sínú tó lè dá wàhálà lẹ̀ yàtọ̀ fún ìpalára ojú ọjọ́ tá à ń pè ní climate change inú ẹ̀ la wà yìí o gbogbo ohun tó ń ṣẹlẹ̀ àwa la fọwọ́ fà o wọn ni a mọ̀ pa àpá o ìgbà tá a pa gún la yìí ò rojúmọ́ o àpàkà la yìí ò rojúmọ́ o ló di pé òjò ń sú tójú rọ̀ ohun tí ó fi rọ̀ atẹ́gùn ló ń fẹ́ ẹ dẹ̀ rí pé batẹ́gùn bá ti fẹ́ ẹ wo iye ìdààmú tó máa dààmú oko tá dààmú ilé ọlọ́run jẹ́ ká rí dààmú so ìyẹn la
fi n pariwo latati ko pe ile sisun ti de wo ko ti e ba eto omoluabi mo lasiko yi e ja dupe lowo gomina wa ati gbogbo awon tan ja lase wa e ri pe protest n lo ani e ma je ki won sun taya kankan o ikini na yo ba titi ibe je yo ba gbogbo adugbo yen je yo tun ko ba lafi awon eyan atalafi ojo ojo so adupe to wa nbe niyan ofin wa agbodo se ofin wa agbodo se mo wa fe ko ile mi fa won tin won ti e ko fun be ni en wa ri rara gbogbo obiyanju mi n o ri mo ba wo pe to ibi boyo odo kan wa ni bi e bi odo wa tabi oju agbara kan wa mo ba wo yan bayi o di wo nbe se mo pe ipa npa re o lo npa ja ni mo ti so lori eto ile ise wa iri pe ise imototo bi igba ti olohun ni je ko le owo adugbo e wo ba se man karamasi ki pe won lo le nbo be lo si ye ka mura si imototo tori pe n to la okun emi lo ni ati dukia ta ba ti le ri iru eni be e tete pe o baba lagbaja mo ko ba wa tori pe n ta n pe lo mi yale awon ojogbon ni ki so mi yale won ni ile lo ya omi awa na wa lara ile to ya omi o baba ti ko soju odo ti se si 1d 600 omi lowo omi o pada si bi to fe o ele ti mo pe ko lapa ko lese ni gbogbo bi e ba ibi te ran yo jise eyan o so iyen la fi je pe e je ki gbogbo wa ni ori bi la kan fi sori ta ba re ni to nda soju to lewe ti to soju odo gan ota ni o tori pe gerege to mi ba gbe lati be yen oju odo nla lo nlo ko de si odo nla o ni je yo ma ti lo na ni to ba de debi kan ti o ba ti ri ti mo to mi yen ba fi mi seyin awon ara adugbo e ma gbo kokoko e ku le o so lo ni jagba le jo e ami eyin ibere kale ibara yin ni ko te ibara yin be ni ege bi giwa ajo tin se mi doro e wa ri eni ti moya ogbe apo kini nsegbe tabi nu oko lo wa ti won wa nkan lekun yin pe awon fe ko ile yin oju le fi wu kale ibara yin gege bi giwa ajo tin se mi doro ti de se ni ti won yan ni ohun ise tin se ni okay ise tin se ni ti gbugbo awon eyan na mo se mo elomi ba ri yan be o ba wu bayi be eni nu gbugbo se tin be nu aye pelu gburile de Nigeria se ri loni te ibara yin ni po giwa ajo tin se gbe doro se mo pe nta awon eyan fe ni bi ka mo donu a mo do inu AC bayi ki owo wa ko mo foni ki gbugbo e o mo se ke ibara yin ni ru apo ipo giwa te wa riyan tin se pe oju le fi wo oju to da ni ma fi wo tori pe baba mi salako o iya mi salako o inu egbin na lo wo gbe wa egbin lo la gbe be ni be lo gbe o mo si nfasiko in fact ninu awon contractor wa eni to ni masters wa ninu eni to ni phd wa ninu awon tan je contractor wa tan ba wa sise kule kodoti toro ati ri pe ibi tawon eyan o foju si nla awon eyan gbe ri owo gidi so mo nfasiko ro wa pe e je ka mu lokun kudun eni to lon ba fun lagbara awon leko wi baro lelomi fi bere gba to ni wi baro ati wi baro lo ti ri trisapo to fi dipo ne capsa ton to fi lokon la so e je ka bere lati bi kan gbogbo npa ta n so pe ko sise ko seni ti o je ti o mu ti o ni segbe ti wo ba wa yan bi ko egbin yen lo sibi ti joba yan layo lokun kudu e ri ko jojumo ni e mo gbagbe pe beyan ba ku gan egbin la wa na o ton da to eyin e se eyin tori akoko ko ba wa so re awon kan wa ta mo npe ni asalu be ni bola kini ba se ko to wa pelu ajo yin atawon tin salu mo fe ke koko mi inu mi dun pelu ibere tori pe a ma n ko e pe ijoba ni ki won o da egbe alajesekun le awon naa l'association ti won nipinle osun bayi ti bi orisi bi meji tabi meta gbogbo awon loga won la ma n ba se pade se ra won tan n sa loju titi tabi tan n sa kakiri adugbo yen won loga to ko to gbowo fun won tan fi n ra ti won n se iyi tan ba ri lofe geni ti won niyen sugbon boya e kojo ninu ile odo yin e fe ko fun won oga kan ti fun won lowo to awon oga won yen la ma n ba se pade lore kore e de ri pe ijoba ipinle osun won fi gba kan ran aso fun won tori
pe a n gbo ni awon agbegbe wa kaakiri awon ipinle to yi wa ka pe awon eyan wonyi opolopo awon eni bi ti wa laarin won ti won fi ise pa won sarin awon saki ni boju ti won wonu ile onile lo se jamba pelu ole jija iyen ni joba ipinle osun fi ran aso fun won eni ta ba ri ti o ba ti laso e report to e ati ri ni gboro sogbo e ke ma ta e ma ja so gbo ipinle osun gan awon adugbo kan wa to se pe won a ti ko sibe pe ki bola kankan mo wole o tori pe to ba je bi ti won tin se construction ati ri bi ti o je pe lintu irin lintu carpenter kan ko ti gbe sinu kini ti won pale mo awon oga awon ko lo ran won ife inu la won nse tori pe ni bi ti won ko lo ti won gbe mo lo ra ari pe opolopo nu won bi report ba ti de wahala de boga yen ni so awon oga o gba la won laye yato fun ya n gbo ni awon ipinle loke oya pe won ka irin oju railway line ko oga won le ran won niyan o lo fi je pe nipinle osun adupe lo gomina wa pelu eto abo to to peye ebirin lo kunle kaakiri ninu kini yen ki lori dari ru re bi lori agboye ati agboye ti a ni pelu awon tan je loga loga lati le ri pe as a guide but a wa le se ko si ba se le se ta ni ri ko loro si every 12 that must be Judas ben tori pe awon eyan fe no pe no pe opolopo won awon ganan sa gudi gba fun awon alokolu nkigbe koda won ibi kan wa to se pe won gbe generator won ko si ntan fe fi generator se coil inu enikan na need won de baye re je so iyan la fin ro wa gege bi ari pe mo so le kan mo ni eje ka se ni oju la kan fi sori ta ba ti ra won yin ta ri pe irin ese won o da e tete pe agbofinro agbofinro ba ti mu won yo mu oga won won ni bi ti won ko awon kini si ki se ojo kan ba ko na ni won ko lo le ise rin tabi ko lo le ise ke o ni depo bi tan ko won si ibe lo won asiri ti man sabatu to e seun awon kan wa ni awon agbegbe kan se mo pe dojumo ni ilu nfe si to je pe won ta ba nsoro pe ajo tin segbin doro ta man so pe ajo iwa pe won ma ntoju le tabi won ma lo si adugo si adugo awon kan wa to je pe won be ba nso won alawon ogbori kini ajo yin nse lati je ki owo ja yin ko ma tan de gbugbu awon ile awon ilu tin fe nu si abo ni igbese tawon eyan le gbe lati je ka won o ja anfani eto o ni igbese ijoba ti seto pe won ti pin gbugbu ilu si eka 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 ni kansu kokan idisi ni to fi je pe ti o ba je pe owo ja wo ti de be e je ka lo so office wole wole to ba wa ni joba bile wa e je ka lo lodge complain akoko niyan awon bi kan wa to se pe a ti pin won ilu tun ti wa saaju ibe pelu dagbasoke pelu alafia to wa pin le osun ti o ni di fiafia iru awon yen ki won o tete je ka mo inu mi dun just last week lojo friday agba won alejo merin kan awon yen won se ko ile won won wa ko wale ntan ko se ni pe awon wo lo nba won ko le ladugo yi won wa tu won toka office wa na wa won darapo mo wa pelu rorun iru nkan be yen la fe community to ba je pe ati ri eni to ba won sise ki won o je ka gbo tabi ki won o je ki joba bile won o gbo office wole wole logan lagbegbe se tori pe opolopo won o fowo san awon contractor yi ti lo be tan ti ba won se pade bo tin gba to ba je pe ile lo bi 100 to se pe eyan meji pere do ready ati sawo o je ka won contractor yen na sa tori pe eyan meji yen o le pe won bi ko je pe won ri bi 80 si 80 ti o ba ti wa tun ni je 80 ti o mo ba won se to eh tori akoko wa ijoba governor ipinle osun labe idari senator Nurudeen Jackson Adeleke kini awon nkan ti won ti se fun ajo yin ti e tun fi nda bi edun te fi nro bi owe kile n tun reti kini fowo so wopo yin te n be lowo awon aradu ati mona kadikade kaki gomina wa eni takuntakun ni akoko a ri pe ngba bi won se de won ri pe ile atan wa ko mosun to lati le ri pe yo mu owo wole fun ijoba won gba enikan fun wa to je akosemose to mo nipa itoju akitan bo se ntoju be be lo wo wole sapo ijoba akoko niyan won ton gba awon contractor si pe e ma bo e won ba wa dowo po ise to pe ni yato fun yen
to ba ti e je pe denu pokon jade lojojumo pelu ti disun wi tokon jade lojojumo iyen gan to ka ko gbo sa medogbon fun gomina wa eni takun takun ni bo se wu ko won to ojojumo la ma jade bo se bi protest se wa lati jarun ko si gba ta jade ami saturday ami sunday alojo lide e wa wo ye epo ti okoko kan ma ma lo lojojumo ti o de si jokan ta le jade so gomina wa won gbianju eyin araadu a fe so ifowosowopo yin e ma gbagbe pe ajakale arun ko ni wole to wa wa nti o je ka ri n to n sele ni awon kwara ni eko ni ogun ni ibadan ni lori imototo ti gomina mu lokukudun ni o ja ri ajakale cholera ko so gbon kankan koja pe imototo le imototo ara imototo lo le segun ara gbogbo so e je ka se toju ara wa ka se toju ile ka de ri pe a mu oro imototo yi ni okukudun ni gbogbo bi ti won gbe gbe Eseun kiwa ajo tun segbin loro ni ipinle Osun awon na ni alejo wa lori eto wa Kabenko fun ti to se Alhaji Fatai Oladosun Oyewole Eku Atotonu lati aro ope pataki lowo olotu eto yi Luwatoyin Yusuf olotu agba Mutunrayo Ayegbayo bakan na ni ope pataki lowo giwa ikani ta wa yi Adeola Arabirin Adeola Adebayo je titi ojo mejo ti a o tun mo pade lori eto yi Kamil Abdulrahim buruko temi ti mo n dagbere fun pe ire o